Ẹ kú ojúmọ́ gbogbo àwọn ọmọ Yorùbá. Ẹ kú ojúmọ́ mọ́. Àdúrà wa gbà, ojú òní tiwa àníṣe lásán. Ọfà yóò ní bá wa ní kúkú òjijì lágbára Elédùmarè. Lórí nǹkan tó ṣẹlẹ̀ ní area Ìlọrin side, nǹkan tó ṣẹlẹ̀ yẹn, Gani Adams, ẹ̀yin náà ta sí o. Mo fẹ́ kí ẹ kíyèsára lọ́pọ̀lọpọ̀ lórí ìrìnàjò yìí. Ìrìnàjò a fẹ́ tẹ̀lé Sunday Igboho tán, ẹ tẹ̀lé tán, kẹ́ ẹ jẹ́ kí àwọn ọmọ Yorùbá ká dìde ká máa lọ. Ká kúrò lóko ẹrú tí a wà yìí, nítorí pé ìrìnàjò tá à ń rìn, ẹ̀wọ̀n kan tó ṣẹlẹ̀ sí àwọn OPC yìí o, àwọn ọmọ yín nìyẹn o, àwọn ọmọ Yorùbá nìyẹn o. Tó bá yẹ pé àwọn tó wọ aṣọ Yorùbá nation làwọn bíbí lọ attack, a máa ní wọ́n ti lọ attack àwọn ọmọ Sunday Igboho, pé àwọn ọmọ Sunday Igboho ni wọ́n lọ attack. Nísìnyí Gani Adams Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀yin náà bá wí yẹn o, ṣé ti rí báyìí? Wọ́n ní ilé ẹni báyìí lẹ́yìn èèyàn tí ń jẹ́ èbúté nídodo tó tó ṣe bí òwe. Náà ń sìn Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ ti rí nǹkan tó ń fojú àwọn ọmọ ìyá wa nílẹ̀ Yorùbá, ẹ rí nǹkan tó ń fojú wa ń rí o, nítorí pé ìrìn àjò tí à ń lọ ń sìn àti ìmọ̀ ó níyẹn o. Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣe ti rí nǹkan tí àwọn Fúlàní nílẹ̀ bàbá tó ń ṣe fún wa, ṣe ti rí nǹkan tó ń ṣe. Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀yin làwọn Fúlàní yẹn bá wí o, wọ́n pa oko fún yín ni, wọ́n pa oko fún yín ni o ààrẹ. So ẹ̀yin kábíyèsí ilẹ̀ Yorùbá, àti mọ mítì tẹ́ ń ṣe láàrin òru, àdẹ̀tí mọ nǹkan tí ẹ jáde tí ẹ ń jalè lórí ilẹ̀ Yorùbá. Ṣé pé kí Tinubu kó débẹ̀ lẹ́ ń jà fún ni? Ṣé orí kan lẹ fẹ́ jà fún ni láàrin igba orí? Wọ́n dẹ̀ ń pa wá díẹ̀díẹ̀, àwọn ọmọ Yorùbá ẹbí bá yẹn ń ṣe wá. So ọ̀rọ̀ yìí ti kù sí yín lọ́wọ́ o, ààrẹ pẹ̀lú ẹ̀yin ọba. So ó ti kù sí yín lọ́wọ́ o, gbogbo ẹ̀yin sínẹ́ẹ̀tì ilẹ̀ Yorùbá, ó ti kù sí yín lọ́wọ́ o. So ìrìn àjò yìí sìn tógun bá dé, pé ẹ̀yin náà lè kó lé o. Tógun bá dé dábìlì pé tó gbowó tẹ́ ní pé ẹ máa escape, Ọlọ́run ní gbà fún yín o, kò dẹ̀ ní fún yín ṣe. So Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n ti pa oko fún yín o. Àwọn ọmọ ìyá wa nílẹ̀ Yorùbá, àwọn náà pa yẹn o, àwọn OPC, àwọn alágbára wa, ṣe bí àwọn Fúlàní ṣe pa wọ́n. So àdúrà wa gbójú òní tiwa o, ọlọ́jọ́ ìná gbà fún wa o. So ẹ má torí pé 2023 kẹ́ dákẹ́ o, nítorí pé ẹ̀mí tó ń ṣàn nílẹ̀ Yorùbá ó ti pọ̀ jù o. Àdúrà wa gbà ojú òní tiwa o.